àwọn bàbá wa Our father, tí wọ́n ti ń wà láwọn ipò yìí ti pẹ́ they have been on this position for long ní gbogbo ilẹ̀ Yorùbá. in all Yoruba lands. Mo fẹ́ sọ fún yín I want lẹ́nu to tell you today. wọ́n ṣì yín lọ́nà. Say Àwọn bàbá his father òòṣà died of- ẹ̀sìn àjòjì ni. Idol is a strange Kèé ṣẹ̀sìn bàbá yín o. religion. It's not your father's Kèé religion. ṣẹ̀sìn àwọn bàbá yín It's o. not the religion of Èmi idol. ò lè jẹ́ orúkọ tí wọ́n ń pè wá ọba kémi tó wá jẹ́ igbákejì òòṣà o. I cannot be Ní the name wo? of the bearing king and be the second Náà in ti command of bẹ̀rẹ̀. the idol. Ọlọ́run ló dẹ̀ràn aláṣẹ lórí òòṣà lèmi. Àkàndá mo dé o káàbọ̀ a ní ìkáyíká àfàtà bàbá o àkàndá ìbẹ̀rù ǹẹ́ orogodo bíi ogún jàlú káàbọ̀ káàbọ̀ atóbimọ̀ràn ró ǹẹ́ ọmọdé akérèmọ́sẹ̀ èèyàn jẹ bẹ́ǹtì ẹ̀ rè àgbáńdọ̀jò dídẹ́kun wọlé kẹ̀ríkẹ̀rí káàbọ̀ àkàndá kọ̀kọ̀ kókó sàn tí ń lakùn bí ìlẹ̀kẹ̀ ẹkùn ti kárẹ̀ mo mà dé káàbọ̀ gbogbo èèyàn ọmọ Yorùbá à ń jẹ́ o ẹ̀kọ́ ọjọ́ méjì sí mẹ́ta o àkùkọ lè dá àti gbogbo wọn bá kí ó ṣeun àkàndá. kí lóhun tí mo tún gbé lóde tòní kí ló gbé dé o. bá mi kábíyèsí olówó kábíyèsí. tilẹ̀ wo ni mo fẹ́ pàṣàmọ̀rọ̀ sí ọba àkànbí. kábíyèsí o wọ́n ń jẹ́ o. bá mi olúwo kájú pẹ́ lórí bàbá àṣẹ àṣẹ. kẹsàn bó jòkó pẹ́pẹ́pẹ́ àṣẹ àkàndá. kábíyèsí wọ́n ń jẹ́. wọ́n ní ẹ̀sọ́dún olódùmarè bẹ́ẹ̀ ni wọ́n ṣe. lẹ́nu ọjọ́ mẹ́ta yìí bẹ́ẹ̀ ni ohun tó dáa ni o ohun tó dáa ni. ó dáa kéèyàn pẹ́lẹ́ dẹ́ẹ̀ lé òótọ́ ni. ó dáa ká bọ̀wọ̀ sí olódùmarè ó dáa ká bọ̀wọ̀ fún ọlọ́run ọba bẹ́ẹ̀ ni. ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kùbákùgbé tẹ̀ ń sọ sáwọn ẹlẹ́sìn kan kò dáa kó dá. bàbá ó kù díẹ̀ káàtó o ó kù díẹ̀ káàtó díẹ̀. ẹ má gbàgbé pé kí àgbàdo tó délé ayé ẹyin àkàndá. nǹkan kan máa lẹ́dìí ń jẹ bẹ́ẹ̀ni. kí ló wá dé kí ló dé o. táwọn kan tì yín tìkùtì àbí. tí wọ́n ń dẹ̀yìn ríboríbo ó sún mi o. tí wọ́n ní kí ẹ máa takò ẹ̀sìn tó kù nílẹ̀ Yorùbá kó dá. ẹ má dájẹ́ sílẹ̀ o. gbogbo òòṣà tẹ́ ẹ gbọ́ tẹ́lẹ̀ o. Wọ́n ní gbogbo òòṣà tẹ́ gbọ́ tẹ́lẹ̀. àṣìṣe ni Wọ́n láṣìṣe ni o. ìgbà ìmọ̀ ni Wọ́n nígbà ìmọ̀ ni o. mo parẹ́ látèmi lọ. Wọ́n láwọn parẹ́ látòní lọ. Kò ní dáa fún òòṣà. It will not be well with idol. Ayé òòṣà máa bàjẹ́. Their life will be ruined. As we're here Tó today, wá lọ mọ́rọ̀ yìí lọ sílé fáwọn tó bá ń bọ òòṣà. to those that Nígbà worship ègún idols, ń bẹ lórí their ẹni tó bá curses bọ are òòṣà. on- Àti ìyá òòṣà àti Even the bàbá mother òòṣà òòṣà and the father of àtọmọ kò ní dáa fún yín. ó ti parẹ́ níwò. Wọ́n lọ parẹ́ ìwò tí wọ́n tún gbé ní láyé. ẹ gbọ́dọ̀ sí òòṣà náà. Wọ́n ní ọ̀gbọ́dọ̀ tó òòṣà láàfin mọ́ o. ẹ sọ fún àwọn ọmọ níjọ wájú. Wọ́n ní ẹ̀ṣọ́ bá wọ ọmọ lọ́jọ́ iwájú o. ìtàn tá a kọ yìí. Wọ́n ní tàtà akọ ẹ yìí. gbọ́dọ̀ parẹ́ o. Wọ́n ní ọ̀gbọ́dọ̀ parẹ́ o. òòṣà ò gbọ́dọ̀ sí láàfin yìí o. Òòṣà gbọ́dọ̀ tún sẹ́mọ́ láàfin o. ọmọ tún sèmi ń bẹ̀ mọ́. Wọ́n ní kó má tún sáwọ́ ẹ má gbà o. ẹ gbọ́dọ̀ gbá o. àbí. bàbá ẹ ti gbàgbé pé Yorùbá gbé àgbà ní tòlú ọmọdé ní tún léṣe kárí àkàndá. ọba ni yín o bẹ́ẹ̀ni. ẹ jọba lórí ẹlẹ́sìn kiriyó bẹ́ẹ̀ni. ẹ jọba lórí ẹlẹ́sìn mùsùlùmí àbí. ẹ jọba lórí ẹlẹ́sìn àbáláyé kò yẹ ká ẹ̀yin ẹ̀sìn kan nípọ̀nsìn àbí kò yẹ àkàndá. ká ẹ̀yin ẹ̀sìn kan nípọ̀nsìn sí ẹ̀sìn mi o Òótọ́ ni díẹ̀. kábíyèsí ẹ dákun ẹ jọ̀ọ́ ẹ dákun a ò fẹ́ bàbá. jẹ̀sìn ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ni. ọba ni yín ẹ tòlú àbí. lóòótọ́ àmọ́ pé ipò tẹ́ wà ipò àgbà ni nípò àgbà ó sì ju ọjọ́ orí yín lọ ó jọjọ́ rí wọn. àmọ́ sì pé aráwọn ọba kan lẹ̀ Yorùbá tí wọn ò tiẹ̀ tó yín lọ́jọ́ orí àbí o. táwọn náà jókòó sí ipò àgbà bíi tiyín òótọ́ ni àkàndá. tí wọ́n sì ń hùwà bí àgbà tí wọ́n sọ̀rọ̀ bí àgbà kárí àkàndá. tí wọ́n sì ṣe àgbà kárí tí wọ́n ronú bí àgbà òótọ́ ló sọ. kábíyèsí kí ló wá dé kí ló dé o. kí kí tí yín ó yàtọ̀ àbí o. àwọn wàá tètè ẹ̀ ń wù láti gbà tẹ́tí dórí àpèrè yìí ẹ̀hẹ́. ó ń kọ gbogbo ọmọ Yorùbá lóminú ó wá lóminú díẹ̀. pé sọ́ba Yorùbá sì nìyí àbí o. sọ́mọ Yorùbá nìyí ó sún mi. lóòótọ́ òkè òkun náà ti mú yín wá ẹ̀yin nìkan kọ́ lẹ́kọ́ máa lo òkè òkun bẹ́ẹ̀ni. àkàmọ́yọ ọmọ Yorùbá tó wá pọ̀. tí ń bẹ lókè òkun bẹ́ẹ̀ni. tí wọ́n sì sọ àṣà wa nù tí wọ́n sọ ìṣe wa nù tí wọ́n hùwà bí àwọn tó fẹ́ balẹ̀ jẹ́ òótọ́ ni tí wọ́n tún lè ṣe òótọ́ ló kábíyèsí sọ. Olúwo ẹ má bínú òrùlé adéfìn bẹ́ẹ̀ni kó lè àkàndá. dáa ni mò ń ṣe kó lè dá. kábíyèsí ẹ dákun ẹ ṣàtúnṣe o ẹ ṣàtúnṣe. ìlú òun lè yín lọ́wọ́ o àṣẹ bàbá. ìlú ò ní torí yín bàjẹ́ o àṣẹ o. gbogbo àṣẹ ó dàbọ̀. ó dàbọ̀ àkàndá ó dàbọ̀ ọmọdé yìí ò ní fẹsẹ̀ sílẹ̀ fẹnu kọ ó dàbọ̀ kárí àkàndá ìbẹ̀rù kárí.